no femino. Baba, ela no femino. Koto di bokpe, ela no femino. Koye fimi shele yamo, ela no femino. Baba. Mo ti ba won jode waju o san wo re pelu won o kan mi o e de mi na lohun o e lana fun mi ki ma seru egbe mi mo e lana fun mi kori mi dori apesin e lana fun mi kon ki mi ku orire daddy ko to di pe apeju ela no femino o ko to fi mi sele ya se ela no femino o alabosi lo yi mi ka kiri e si la no femino o te baba nse ma dupe ela no femino o baba. O mo ti e mo mo temi fi igbagbo re po mo ti wa bayi ma pa se ki olohun ko la ona nibi ti aye ro pe ko si ona yi fu igbega iranlowo itesiwaju omo bibi promotion ile kiko irajo si oke okun ma fi ase ati anu olodumare la ona bayi bi ase jo konrin ni igba kan si okuku ti seri o tun le se be fun mi mo ka ninu bibeli mo tun ti foju ara mi ri leti okuku pa fara ohun bo leyin o lana fun iseli omi gbe fara o lowo o se fun wana eni ti igba lo lori re pada ko mo jo ngbo ki wa ni to le se baba mi ta lo tu lo e wa ba nse kojo ta la ro pe mi o e fanu ba mi se kojo to ni yeye gbogbo e fanu ba mi se kenu oro ala bo si o baba e la no fe mi na o o ti duro ti be okan mi o emi lo kan baba ela no fe mi na o ojo nla towa agbara la ona yi o baba ela no fe mi na o baba ela no fe mi na o ko to di gbo pe ela no fe mi na o
se yori omo mi ko soju mi baba ile kun silu oyibo eje o si o baba lo fe alara fun mi ni bi to da baba lo fe to ba igba mu e fi fun mi baba ashiri aye mi ko bodo tu o ko ma fi ni bi to ko ti lo igbari o baba hey omo olorun e lana fun mi o sọ́tí ẹ báyìí jésù olúwa ẹ lànà fẹ́ mi o ọlọ́run kí n má sì kọ́kọ́rọ́ kú ẹ gbà mí lọ́wọ́ bọ́ọ̀lù ẹ wíwọ́ ọlọ́run gbà mí lọ́wọ́ ọmọ arúwá lọ́wọ́ ọlọ́kadà tí ń fani láṣọya ẹ dákun ẹ lànà fún mi ìwọ ló lànà fọ́mọ nínú aláboyún. Olorun ayeraye lana fun mi o Jesu omo Olorun e lana fun mi o ayeraye baba mi e lana fun mi baba lana fun mi.